Adiitu, Olodumare. Òbìrí ayé àti ìpọ́njúdìran. Ara kí ó dàbí ìjọ̀wọ̀lọ̀ ọ̀gẹ̀dẹ̀ fún àkísà. Kí odidi ilẹ̀ ọjọ́ kan ṣú láì bu omi sí ẹnu. Kí ènìyàn tálákà dé ibi pé ó ń bá adìẹ ṣa àgbàdo ní ilẹ̀ kí òun bá fi àgbàdo náà sí ẹ̀wà jẹ. Kí ènìyàn di ẹni tí ó ń ti èèpo iṣu tí a fi gún iyán jẹ. Kí ènìyàn bọ́ sí orí ààtàn kí ó máa wá èèpo búrẹ́dì. Kí ẹlẹ́wà jẹ ẹ̀wà tán kí a máa fi èékán ha ìdí ìkòkò ẹ̀wà. Kí ó di pé olóúnjẹ ń wá oúnjẹ àti ìtorí bẹ́ẹ̀ lọlé góńgó sílé olóúnjẹ. Kí ọkùnrin níwòrò ìbàǹtẹ́ kan gẹ́gẹ́ bí aṣọ. Kí obìnrin má ní ju yẹ̀rì. Kí ènìyàn tálákà kí ó má rí owó fi ra kàìnkàìn lásán wẹ̀. Kí ènìyàn rí i kí ó ṣe bí wèrè ni. Kí gbogbo ará ilé kọni sílẹ̀. Kí ará òde kọni sílẹ̀. Kí ọ̀rẹ́ ìmùlẹ̀ rí ni kí ó yára máa sá lọ. Kí ènìyàn tálákà kí ó má rí abẹ́ òrùlé sùn sí. Kí ènìyàn jí pẹ̀lú ìrònú. Kí ó sùn pẹ̀lú ìrònú. Kí ó sọ̀rọ̀ pẹ̀lú ìkanra. Kí ó wà bí òkú láàrin alààyè. Kí Ọlọ́run má fi irú ìpọ́njú báyìí ṣe tiwa. Síbẹ̀, báyìí ni àwọn òbí àdììtú Olódùmarè tálákà tó ní ìgbà kan. Ìdí tí wọ́n fi tálákà tí ó tó irú èyí mo ní láti sọ fún yín. Ìlú tí wọ́n ń gbé ni à ń pè ní Ìlákọ̀ṣẹ. Orúkọ ìlú yìí lè yà yín lẹ́nu nítorí orúkọ rẹ̀ bá orúkọ ẹranko kékeré kan tí ó dàbí ìgbín mu. Ìlákọ̀ṣẹ ní igbá lẹ́yìn tí ó dàbí ti ìgbín. Bí ìgbín ti ń fà kiri ni Ìlákọ̀ṣẹ ń fà kiri. Ṣùgbọ́n bí Ìlákọ̀ṣẹ gbé ẹgbẹ̀rún ọdún láyé kò lè tó ìgbín láéláé. Bí a bá sì tilẹ̀ wo ìgbín pàápàá, ẹran mélòó ni ó ní lára? Bí ènìyàn fi ìgbín kan sí ọbẹ̀, kò sí bí ó ti lè tọ́ ọbẹ̀ náà lò tó tí ó lè gbà ju ọjọ́ méjì ó pẹ́ tán. Ní ìlú Ìlákọ̀ṣẹ wà yìí, kò sí ẹranko kan níbẹ̀ ní òde ayé yìí tí ó ju Ìlákọ̀ṣẹ lọ. Ẹnikẹ́ni kò gbúrò ẹtu nínú igbó Ìlákọ̀ṣẹ rí. Ènìyàn kò ṣe alábàápàdé ẹ̀kìrì. Kò sí pé à ń rí ojú ẹsẹ̀ akátá. Kò sí ti àgbọ̀nrín. Bẹ́ẹ̀ ni kò sí ti ìmàdò. Ewúrẹ́ ti kọ Ìlákọ̀ṣẹ sílẹ̀. Àgùntàn ti kọ̀ ọ́. Ológbò kọ̀ ọ́. Ajá kọ̀ ọ́. Pẹ́pẹ́yẹ sì kọ̀ ọ́ pẹ̀lú. Àfi bí ẹni pé Ẹlẹ́dàá pàápàá ti pinnu lọ́kàn rẹ̀ pé àfi bí ìyà jẹ àwọn ará Ìlákọ̀ṣẹ. Ìlú tí à ń wí yìí kò tóbi rárá. Bóyá ni ilé tí ó wà níbẹ̀ tó 50. Bí ènìyàn bá sì ti kúrò níbẹ̀, kí olúwa rẹ̀ tó kan ìlú kan rárá, yóò rin ìrìn ọjọ́ kan gbáko. Àgbẹ̀ ní gbogbo wọn ń ṣe. Ọjà kò sì lè tà níbẹ̀ rárá, ní ìwọ̀n bí ó ti jẹ́ pé ohun tí òjò ń gbìn náà ni ìlọ̀rí ń gbìn. Olúkúlùkù ní ohun tí ó ń jẹ. Ṣùgbọ́n bí a tilẹ̀ ti sọ̀rọ̀ ibẹ̀ tó yìí, bí a sì ti ròyìn tálákà òbìrí ayé tí í ṣe bàbá àdììtú Olódùmarè tó yìí, ìgbà kan wà tí ó jẹ́ pé ó dé ọkùnrin náà lọ́rùn dáadáa, àti pàápàá ní ọdún tí ó fẹ́ ìyàwó rẹ̀. Ìpọ́njú dìran. Òbìrí ayé dá oko lọ rẹpẹtẹ. Ó gbin iṣu, àgbàdo, awújẹ, èrèé. Ó gbin onírúurú ata gbogbo, àti ata kékeré, àti ńlá. Gbogbo wọn pọ̀ lọ bẹ́ẹ̀rẹ̀. Ní ọdún yìí, iṣu òbìrí ta bọ̀ọ̀kù, àgbàdo yọ ọmọ bọ̀kùà, ọ̀gẹ̀dẹ̀ yọ ọmọ gbàkùà, èrèé so jìnwìnì, ilá tún so jìnwìnì, ẹ̀fọ́ rí gbẹ̀gẹ̀gbẹ́gẹ́. Ara ohun ọ̀gbìn gbogbo ló tutù yọ̀yọ̀ nínú oko.
owó wọlé fún òbìrí lọ́dún náà ó pa tó 20 pọ́ùn dáadáa. lọ́dún kejì ó pa 50. ọdún kẹta ó pa àpò kan ó sì tún pa àpò kan lọ́dún kẹrin. ó wá ti ṣírò báyìí pé kò sí ọdún kan tí 50 pọ́ùn kò ní wọlé fún òun bí ó ti wù kí owó ṣàìwọlé tó. nítorí èyí ìnákúnà ni ó ná owó. èyí tí ó wá burú ju gbogbo rẹ̀ lọ ni pé ó ń gbé ẹsẹ̀ ga ju ibi tí ó yẹ. ẹni tí ó rí 50 pọ́ùn lọ́dún bá àwọn tí ń gba 50 pọ́ùn lóṣù rìn. ẹlòmíràn nínú àwọn tí ó ń bá rìn tilẹ̀ lè rí 50 pọ́ùn lọ́jọ́ kan. irú ọtí tí wọ́n ń mu ni òun rà sílé. aṣọ tí wọ́n ń lò ni òun náà ń rà sọ́rùn. bí ìlákọ̀ṣẹ kò sì ti ní ẹran tó tí ó jẹ́ pé ìlákọ̀ṣẹ ni ẹran tí ó tóbi jùlọ. síbẹ̀ ọkùnrin yìí á ránṣẹ́ lọ sí bí ìrìn ọjọ́ 3 á lọ ra ẹran. ibi tí ó wá bá ohun gbogbo tì sí tí ó fi sọ ara rẹ̀ di tálákà gan-an ni àwọn obìnrin ìkọ̀kọ̀ tí ó tún fẹ́ kiri. obìnrin tí ó fẹ́ wá sínú ilé wà lọ́tọ̀ tí ìkọ̀kọ̀ wọ̀nyí wà káàkiri òde. ètè àwọn wọn ní dùn bí oyin ìrèké ṣùgbọ́n inú tóbi gbẹndu lásán fún kìkì èké ni. àwọn tí èṣù ti gbé àkàbà ìtànjẹ tì lóòkan àyà. bí èṣù gun ìṣísẹ̀ kínní á gun ìṣísẹ̀ kejì. bí ó gun ìṣísẹ̀ kejì á gun ìṣísẹ̀ kẹta. á gùn ún títí ó fi máa dúró lé ibi téńté ọkàn. àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọn kò ní lè sọ ẹyọ òótọ́ kan péré. aṣọ ìtànjẹ ti bò wọ́n lórí tapátẹsẹ̀ bámúbámú. ẹ ka ìwé yìí wò. ọ̀kan nínú àwọn ìwé tí olùfẹ́ ìkọ̀kọ̀ òbírí ayé kọ sí i ni. Pàjágàrà tí ọjọ́ ọ̀la o, pàjágàrà tí ọjọ́ ọ̀la o, jẹ́ lórí ẹ ò kó o tún bá. Àwọn tó dára jù ẹ́ kí ni wọ́n fi? Gbogbo Àwọn tó dára jù ẹ́ kí ni wọ́n fi? Ìwọ náà wọlé tẹ́ẹ̀sì. Ìwọ náà wọlé tẹ́ẹ̀sì. nígbà tó bá Bàbá ojú. mo ń sọ mo ń sọ. Àwọn tó kùn láti ẹ̀yìn. Tí ó bá pè wọ́n wọ́n mọ̀ ẹ́ lójú. ìlú ìlákọ̀ṣẹ òpópó èké fẹ̀yìntì ọjọ́ 18 oṣù keje 552 lẹ́yìn ikú olúwa wa. olùfẹ́ mi ọ̀wọ́n, ọ̀rọ̀ tìrẹ yìí kò yé mi sí. kò máa yé mi sí rárá o. lóòótọ́ àwa obìnrin ti mọ ẹ̀yin ọkùnrin pé oògùn kí a bá lè fẹ́ràn yín ni ẹ máa ń ṣe kiri ilé babaláwo. ṣùgbọ́n ibi tí ìwọ ti rí babaláwo tìrẹ yìí yàtọ̀ pátápátá. ǹjẹ́ o jẹ́ mọ̀ pé láti alẹ́ àná n kò fi oúnjẹ ba ẹnu mi yìí. bẹ́ẹ̀ ni ìwé tí mò ń kọ yìí agogo 4 ọ̀sán ni. ọ̀rọ̀ tìrẹ yìí ṣáá ni mò ń rò. bí ẹni kí n rí ọ ló ń ṣe mí. Gbogbo àwọn tó dára jù ẹ́ kí ni wọ́n fi? Ìwọ náà wọlé tẹ́ẹ̀sì. Ìwọ náà wọlé tẹ́ẹ̀sì. Nígbà tó bá kálá ojú mo ń sọ. Àwọn tó ń gùn ẹ́ bí ẹ̀sì. Tí ó bá pè wọ́n wọ́n mọ̀ ẹ́ lórí. bí o kò bá sì fẹ́ pa mí òbírí mi wẹ́rẹ́wẹ́rẹ́ ni kí o jẹ́ kí n rí ọ. dandan ni kí o wá lónìí. mo ń retí rẹ kí agogo 7 alẹ́ tó lù. bí o bá ṣíwọ́ oko ní 5 àbọ̀ ó yẹ kí o lè dé ìhín kí 7 tó lù. ajálẹ̀ rẹ̀ ń kọ̀ gidigbi orí pàlàbà ẹsẹ̀ tí ò ń pè ní ìyàwó rẹ̀. má ṣe yà sí ọ̀dọ̀ rẹ̀ kí o tó wá o. bí o bá ti kúrò lóko ọ̀dọ̀ mi ni kí o máa bọ̀ tààrà. ọ̀rọ̀ kan tilẹ̀ wà tí mo fẹ́ bá ọ sọ olùfẹ́ mi àtàtà olùfẹ́ mi àpè owó kékeré kan báyìí ló fẹ́ tẹ́ mi.
àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ti mọ̀ nípa ọ̀rọ̀ èmi rẹ̀ sì tilẹ̀ ti ń sàmí ní mẹ́sàn-án mẹ́wàá pé mo rí ẹni fẹ̀yìntì. owó náà kò pọ̀, kò ju 50 lọ. kí ẹ kúkú mú bọ̀ nígbà tí ẹ bá ń bọ̀ o. kí o ṣe é bíi ti ìjọ́sí, kí ó jẹ́ owó bébà, kí o rọra fi pamọ́ sínú àpò ìwé. jọ̀wọ́ tètè dé o, mo ti wá oúnjẹ sílẹ̀ dè ọ́. ṣé ìwọ náà kúkú mọ̀ mí? kì í ṣe pé àwa ń fọ́nu. a kò jẹ́ ṣe ọbẹ̀ rédèrèdè tí olórí gidigbi ìyàwó rẹ̀ máa ń sè wọ́n ni. àti àlùbọ́sà eléwé àti oníṣu, àti tòmátì tútù àti alágolo, àti ata rodo àti wẹ́rẹ́, àti edé àti ẹyin dìyẹ. gbogbo ìwọ̀nyí ti ṣe ìpàdé pẹ̀lú òróró lórí ike ẹran àti ìwé, lórí ẹ̀dọ̀ àti ahọ́n, àti lórí ibi pàtàkì ẹran pẹ́pẹ́yẹ. mo dín ọbẹ̀ náà, ó gbẹ. nítorí náà mo ń retí rẹ, olùfẹ́ mi. èmi ní tìrẹ pátápátá, èmi ní tìrẹ tapátẹsẹ̀, èmi ní tìrẹ torí tọrùn, èmi ní tìrẹ títí pọ́rọ́gọ́dọ́. àgbélébùú ènìyàn. mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí ìwé yìí. ohun tí ó pè ní 50 kì í ṣe 50 kọ́bọ̀, kì í ṣe ti èépìnì. 50 pọ́ùn ni iye owó tí òbìrí ní tí ó lè fi tọrẹ pẹ̀lú ìdẹ̀lọ́rùn nígbà náà. kò ju sílè 10 lọ. wí fún mi, báwo ni ènìyàn ṣe lè fi sílè 10 fún ẹni tí ó béèrè 50 pọ́ùn? kí ojú má fẹ́rẹ̀ ti olúwa rẹ̀ pa. ọ̀nà bí irú èyí ni àwọn alágàbàgebè obìnrin fi ń gba owó lọ́wọ́ ọkùnrin yìí, òbìrí ayé. ìgbà mìíràn pẹ̀lú tí wọ́n bá rí i tí wọ́n béèrè owó tí ó wí pé òun kò rí, wọ́n á bẹ̀rẹ̀ sí í kí ọwọ́ bọ àpò aṣọ rẹ̀ kiri. wọ́n á kí ọwọ́ bọ̀ ọ́ ní àpò ṣòkòtò. wọ́n á kì í bọ̀ ọ́ ní ti ẹ̀wù pẹ̀lú. nítorí ìfẹ́ olóòkan kò sí nínú wọn. owó ni wọ́n ń wá kiri. èyí tí a rí mọ̀ ni a sì lè wí. ìwé tí a tẹ̀ sókè yìí ṣèèṣì bọ́ lọ́wọ́ òbìrí ayé sílẹ̀ ni. Ọlọ́run nìkan ni ó lè mọ iye owó tí ọkùnrin náà ti ná dànù lé orí obìnrin ìkọ̀kọ̀ wọ̀nyí. Kò jẹ́ sọ fún ẹnikẹ́ni pé òun ná owó kan. Bí ó fún obìnrin ní pọ́ùn kan, a ní obìnrin náà gan-an ni ó fún òun ní pọ́ùn 2. Ojú a máa tì í láti sọ irú owó burúkú tí òun ná kiri. Owó mi nìyí, mo lè ná bí ó ti wù mí. Ara mi nìyí, mo lè lò ó bí mo ti fẹ́. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu ọmọlúwàbí. Bí o ti ṣe ná owó rẹ ní pàtàkì. Bí o ti ṣe lu ara rẹ ní nǹkan. Gẹ́gẹ́ bí a ti kọ́ sọ, ọjà oko kò mú owó wọlé fún òbìrí ayé bíi ti àtijọ́ mọ́. Ìgbà tí eléyìí sì papọ̀ mọ́ ẹgbẹ́ ńláńlá tí ó ń kó àti obìnrin tí ó ń fẹ́ kiri, gbèsè dé ilẹ̀ rẹpẹtẹ. Ìgbà tí ó di ọjọ́ kan, àwọn tí ó jẹ ní gbèsè ti ilẹ̀kùn ilé rẹ̀. Wọ́n gba gbogbo àpótí aṣọ pátápátá. Wọ́n gba gbogbo oko kanlẹ̀kanlẹ̀. Iyàrá kan péré ni wọ́n fi sílẹ̀ fún un. Àkókò tí wọ́n fi ń ti ilé yìí, aṣọ ni òbìrí ayé Dàbórà. Ìpọ́njúdìran ìyàwó rẹ̀ náà ru aṣọ mọ́ ìdí. Bí àwọn tí wọ́n ń ti ilé ti lọ tán, tí àwọn méjèèjì jókòó, tí wọ́n ń wo ara wọn lójú, tí ọmọ wọn tí ó ṣẹ̀ṣẹ̀ parí ìwé 6 ní ilé ìwé, Adiitu Olódùmarè, ń sọkún ní ẹ̀yìnkùlé, ni obìnrin kan tún déédéé wọlé
tí ó ní àfi dandan bí òun gba owó tí ìpọ́njúdìran jẹ òun kí òun tó lọ. Ní àkókò yìí tọ́rọ́ péré ni ó wà ní etí yẹ̀rì ìpọ́njúdìran. Sílè kan péré ló sì kù sínú àpò okùn ìbàǹtẹ́ tí ọkọ rẹ̀ sán mọ́ ìdí. Ìgbà tí obìnrin yìí rí i pé kò sí owó lọ́wọ́ tọkọtaya pátápátá, tí àwọn mìíràn tí wọ́n jẹ ní owó ńlá títí ilé tí wọ́n mú kọ́kọ́rọ́ lọ, ṣe ni ó táwọ́ sí aṣọ tí ọkọ wọ̀ sí ọrùn, tí ó gbà á, tí ó tún fa aṣọ ìdí aya, tí ó tú u, tí ó kó gbogbo rẹ̀ lọ. Ọjọ́ náà kò dára nínú ilé àwọn tọkọtaya yìí. Omi ń dàpẹ̀rẹ̀ lójú ìyàwó. Ọkọ yìí wọ yàrá kan tí ó kù sílẹ̀ fún un. Ó fi ọwọ́ ti àgbọ̀n. Ó ń gbin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wẹ́rẹ́ ìyàwó tí orí da ọ̀rọ̀ sílẹ̀ nínú ìpọ́njú yìí. Ṣé obìnrin ni? Bí mo mọ̀ pé ìjàngbọ̀n ni mo máa kàn, mo jẹ́ fẹ́ ọ. Mo jẹ́ fẹ́ olórí burúkú. Ó sì wo mọ́ mi náà ni. Ó wo mọ́ mi kókó. Mo já ọ títí o kò já. Alákọ̀rí oníjàmbá èèyàn, ẹni ibi. A wí fún ọ, o gbọ́. A ní kí o yé kẹ́gbẹ́, o gbà. A ní kí o yé yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ti obìnrin olóbìnrin, ó wọ̀ ọ́ létí. Gọ̀ǹgọ̀sọ aláìmèrò, aláìnírònú, ọ̀bọ lágídò lásánlàsàn yìí, ó kù ibi tí o máa wọ̀. Báyìí ni ìpọ́njúdìran bẹ̀rẹ̀ sí í bú ọkọ rẹ̀. Ṣùgbọ́n ọ̀nà wo ni ọkùnrin yìí ṣe máa fi bá ìgbésí ayé rẹ̀ lọ? Sílè kan péré ni ó ní lọ́wọ́. Ìyàwó ní tọ́rọ́. Wọ́n ní ọmọ kan láti bọ́. Ọmọ ọdún 14. Yẹ̀rì ni ó kù sí ìdí ìyàwó. Ó kù ìbàǹtẹ́ sí ìdí ọkọ. Ìlú tí wọ́n sì wà yìí, ìlákọ̀ṣẹ, kò sí ní ẹ̀bá ìlú mìíràn rárá. Ìlú tí ó súnmọ́ jù jẹ́ odidi ìrìn ọjọ́ kan gbáko. Èwo ni ṣíṣe? Òbírí ayé wá ojú aya rẹ̀ mọ́ra. Ó gba tọ́rọ́ tí ó ní. Òun náà mú sílè kan tí ó kù sí i lọ́wọ́. Ó fi mọ́ ọ. Owó di 15,000. Lẹ́yìn èyí, ó ké sí Àdììtú Olódùmarè ọmọ rẹ̀. Ó ní, ọmọ mi Àdììtú Olódùmarè, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ náà, iṣẹ́ tí Olódùmarè lè ṣe àwọn mẹ́rìndín ni. Bí ó bá wu Ọlọ́run ọba, ó lè wí pé títàn ti dé sí èmi àti ìyá rẹ. Bí ó wù ú, ó lè wí pé tiwa kò tí ì tán nínú ayé. Bí ó sì wù ú bákan náà, ó lè wí pé èyí tí a ti jẹ sẹ́yìn ni a jẹ mọ́. Ìgbà tí ó bá wu Olódùmarè, á rọ̀ òjò sílẹ̀. Ìgbà tí ó wù ú, á rán oòrùn. Ó lè máa rán oòrùn sí apá àdúgbò kan, kí ó tún máa rọ òjò sí apá ibòmíràn lẹ́ẹ̀kan ṣoṣo. Ohun tí àwa ẹ̀dá lè ṣe kò ju pé kí a sa ipá ẹni, kí a sa ipá tán, kí a máa retí ìbùkún ẹlẹ́dàá ẹni. Nítorí méjì ni iṣẹ́ ayé pín sí: ọ̀kan ti ènìyàn, ọ̀kan ti Ọlọ́run ọba. Tí ènìyàn ní pé kí a gbé omi gbóná, kí a da ògì sí i kí ó di ẹ̀kọ. Tí Olódùmarè ní kí ó má jẹ́ kí owó ògì wọ́n ni. Nítorí náà, ọmọ mi Àdììtú, múra ní ìsinsìnyí
wá lọ sí ìlú tí ó súnmọ́ ni jùlọ. Gba owó yìí kí o lò ó lọ́nà tí ó tọ́ lójú rẹ, lọ́nà tí ebi ẹnu kò ní fi pa mí kú, tí kò ní fi pa ọ́ kú, tí kò sì ní fi pa ìyá rẹ kú. Ó dìgbà o, ọmọ mi, ó dìgbà o. Jọ̀wọ́ dé lọ́la, ó dìgbà o, ó dìgbà o, ó dìgbà o. Báyìí ni bàbá náà kí ọmọ rẹ̀, ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé pé gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ ní nǹkan bí agogo 10:15 òwúrọ̀, àti pé ọmọ pàápàá kò tí ì fi ẹnu bà oúnjẹ láti ọjọ́. Adiitu, Olodumare. King